أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إني عزت بربي وربكم من كل متكبر لا يؤمن بيوم الحساب وإني عزت بربي وربكم أن ترجمون ربي أنعمت فزد وإذا جاءك الذين يؤمنون بآياتنا فقل سلام عليكم فسلام من الله عليكم ورحمة من لدنه وبركاته nigbati a n dawa lohun salama mo wa so lodo lohun kuro lodo esu eni eko eni egbe esu bi eyan bi esu olama jora ninu ise wa bere loruko lohun oba ajo ki aye oba asake orun oba naa ni oke ojo ni oke ayin laye to ba dari ki a ma loro gba be ma asake lohun won ma je atemi ateyin olohun ko papo ke laye ko papo ke ni alkiyama adupe fun olohun be ni atoro alekun ke alekun ge fun oga wa na muhammad asaku bore asalatu olohun ba mu kare mo gba ni olohun aki gbogbo yin ma ba wa gbogbo yin ma mo wa ati gbogbo yin lolufe eto wa eto yin arodotu nabawiya abatata na mahama nibiti atuma mo mi ogbon ti atuma mo mi oye adura temi ma se gbogbo yin lolufe eto yin gbogbo gba na ni pe oju ti e fin wo ni fo okan te mi tele wo ni saisan eti ti e fin tele wa te fin gbo wa eti na ni di lailai wala la hawla wala quwwata illa billahi alali lazim be lenu ta na fin yo lohun nipa won ma gbogbo lenu o gba ta lanfani atuma wa la tori facebook live mo be lohun fun eni kokan wa pe oju eni kokan o ni re lede wa be ni ina o si ni tan owo eni kokan wa akin pe e ku atele gege bi kadara olohun ti sele ni ije ejo ti o je ki e lanfani ati ri wa gbo ti kadara na tun wa sele loni na kadara won na lo wa sun wa di dede di si dede asiko yi a be lohun fun ara wa ko si gba ti eyan da so ti o ri di firo be ni ko si gba ti oro olohun jade ti o ni ri bi okan awon eni re ti o ni ri wo mo fọlọ ọlọrun mo fi bi ọlọrun fun yin ọrọ ẹnikan kan ọlọrun dakun majo daru oruko temi ni ọmọ ya nuna islam al imam ibrahim musa godofu ti o je chief imam daru tawhid ba bakan mo jo ndasile ijo ala salatu jamaatu tawhid li da'wat wa ta'iyya at tawhid islamic society for religious propagation and an awareness bakan mo sijo kan ninu mission board nasfa tanke branch ni ilu ilorin ima ki wa ni oruko le dasile le seso be fm alhaji lukman alayo ala mustafa olama je ko ma pada sibu ona so ni gbo weto yi olama je ko ma fala pita oruko ji wa ile seyo alhaji ka ya dare mo madaro ma ma doro ru mo lo ala ti to bi olon ima ki wa ni kike ala kike ala le ka sibu assalamu alaikum wa rahmatullahi wa barakatuh اللهم صل على محمد حتى ترث الارض ومن عليها وانت خير الوارثين كي الله وطول الله وطول اجنجتان الله بما بن نبي اسكو بر صلاه الله كما كان مغبا ان الله بي اني ما غبا ولي تي ما فيكي واسي اوري ابالا لا كوكو ديلو ايتو يي ايتو وا الروضه النبويه ابتا النبي نبي تات ما سي اغبي اغبيو اپاپو ايتان نيبا ايغسي ايون سلام محمد صلى الله عليه وسلم لا تي بري بيبي تو في وكالسون nibi abala lekeji ni amasi jamiatu rasul the university of prophet muhammad sallallahu alaihi wasallam ile ko gigata nabi nibi ti ati ma ko ni pa awon relations and nabi bo la nabi ti ba won yan se laye o be lati nu ile o fi data laarin awon lesson re atawon ti won se lesson re teni kan to duore to si lani daada kan o le so pe muhammad se meri afeni ti o ba je bi olon lara e ona ni ama se gbe won bi abala lekeji kin wa wole si bi abala la kokoyi lati bi ti ati sun ni ije edogun nigbati kadara olohun sele ti ojo waye ni jejo ibi ti a ti so ran ibi ti a tin wa oro nipa isele lanla to sele si yalla wa aisha radiyallahu ta'ala anha ti a se fin ko gbogbo obirin lapapo ati gbogbo eni tin jokunrin na ko seni ti ori titi emu ati gbogbo eni tin je balele ko seni ti ori ti emu lare bakana gbogbo eni tin je olupepe soju ona olohun ati gbogbo eni olohun ba pele eyan laye yi kaluku naa ni nkeko ni o si tun keko lara isele yi to sele yi ati pe gbogbo ni en tun jolowo to ibi ta wa bade ohun naa ni bi ti aya ti sokale ele leri oro naa lati fi fo iyalla wa aisha radiyallahu ta'ala anha lati fi fo ma toluwa mi so odidi aya mewa to fi fo iyalla wa aisha to fi fo ma latara be naa loluwa mi tun fi gbe ofin alqadhu kale ele pe gbogbo eni tun ba ti dada paro obu ma ti o si se ti o mowo ti o mese teni to si wa dada paro na o leri ti o re eyan merin to le pepe awon ti won kun mi ta jo ri ire to jo soju wa re sheria ni ofin fi digbe ofin fi la kale le pe gbogbo ru eni e ba ti mu be ese won ni bulala
ese won ni blala 80 blalas ese won ni 100 blala ki gbogbo aye o le tatara won keko pe eyin ma fe nu ba tomo la keji je titaye nu ni bọlọn ba ni kun o le tu balaye won roju re ọlọrun ba ama gbogbo en to ti se be gbogbo won to ti fe nu ba tawon eyan je ninu aye nbi teni kan kan se blala fun teni kan kan se seri afun ọlọrun idaju ọlọrun ba endo di ọlalike ama nitori pe eti to ba gba lo ko ton ni gbagbo ma ibi awa ba de ọlọrun so awon aya na kalele ti ọlọrun fin so ipe wala la evil ji to mi zami to mohu ọlọrun ni mo ba ja si pe ngba te gbo oro na ni tawon kan kokko gbe abdullah ibn ubayi loko hun ohun labele ohun wa nfe se ti awon kokan awon ohun wa nfa kaakiri ninu awon ton fa si leti ohun na ni mr ninu awon ti won ton won gbo ohun na ni hasan ibn sabit to je akorin annabi to won ma korin lati fi defend annabi muhammad sallallahu alaihi wasallam ba won elebo to won ba nkorin gbo annabi annabi a so fun hasan ibn sabit pe ire hasan ibn sabit ujuhum wa ruhul qudus ma'ak ma bu won e fun won lesi fesi fun won wa ruhul qudus ma'ak e mi ti oluwa mi so kalele leyi ti olorun ma fi fun awon gbo awon annabi olorun ni wa yi emi olorun mi muhammad bi olorun fun kemi na ma guide re o ni wi ku bi gbogbo to ba ko emi mi mo nbe pelu re gbogbo eni te ba di tin ma bu ebu tin soro alfansa emi sheitan ni nbe lara won ni mi se ru eleyin ni ngba te gbe wa ri gbe te gbe wa ri gbe olorun ba nso fa annabi olorun so ninu aya tin fa aisha mo pe wala la idh samitumuhu bo ba jasi pe yen ni pe hala yen ni pe bo ko ba da fun yin to ba jasi pe ngba te fi gboro na ni ko ba ma da fun yin o kuli to ma ya kunu lana an natakallam bi hadha tawon ka gbe wa pe ya wa annabi eni kan ro mo ibi kan tawon ka gbe ku gbe wa be wa te wa fun won lesi pe ma kan ma ya kunu lana an natakallam bi hadha ko to se nuru wa ọmọ àlèyàn ni wọn sọ ni ó burú fún ọmọ tí wọn lè wí jáde pọnyanpọnya pé àjẹ nìyá mi ó burú fún ọmọ bẹẹ pé kò bá da fún yín gbà tẹ gbọrọ náà pé kò tọ́ sẹ́nu tiwa ọ yẹ gbogbo ẹni kó díwọ aró kò yàtọ̀ lé kò yàtọ̀ lé rárá kò yàtọ̀ lé rárá kì í sẹ́nu orú wa subhanaka hadha buhtanun ni azim kẹ tẹ wí fún wa pé ha mi máa lé ohun eléyìí ìsọkúsọ ọ̀rọ̀ bàjẹ́ lélẹ́yìí ìbanilókọ jẹ́ lélẹ́yìí nigba te gbe wa ri gbetele iwa lo be eleyi wa sokun fa won a gbe won gbogbo awon tan lowo nbe o be lati ri mr yi won a gbe won won a se seri afun won ati hasan ibn sabit ati enike ta won won a se seri afun won idajo kofu won se fun won pe eyin fenu fenu bata awon eyan je won se won ni blala nigba to won se tan ibi ti won dari lo ohun na ni sayyidina abubakar radiyallahu ta'ala han o je nikan eyi to je baba aisha o je nikan to ja si pe ima nawo fun mr huyi tori pe mr huyi nbe ninu awon ansor ti won tela annabi wa nte nbe ninu awon muhajirun awon ti won jo migrate pelu annabi at abubakar yi lati ilu makkah wa si ilu madina won si sumara won relationship nbe laarin won sayyidina abubakar ba pinnu won bura pe ohun folo olohun bura latoni lo emi nawo fun onje po mi onja ta mi onje yo mi bawa na ti mo wi o tun an fe no ba mi je pe mo bura latoni lo in tun nawo kankan fun omo popolopo na ti ma wi laye laye mi emi ni koja adugo te ni ki e won o ti e mo bọlọn kemi won o ti e mo bọlọn ni o da fun mi won o ti e lo mo bọlọn won mo pe olowo ko won emi tun won ni ru mi ladugo e ma ale ni kankan ni ma ra baba fun mi abi mi ni emi ni wa ngan pasi in ni na kankan fun ohun na de olowo ni soro loni ni se kankan fun sayyidina abubakar bura olohun ò ní náwó fún mr huyima òun ò ní fún lówó mọ òun ò sì ní gbọ́ bùkátà fún mọ ibi yìí ni aya ti sọ̀kalẹ̀ látọ̀dọ̀ ọlọ́run ọba alekeola gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara pé ọmọ àbọ̀mọ mi ló kọjẹ́ ọmọ tó jẹ́ pé mo jẹ́rìí rẹ̀ táàtọ́ nítọ́ bẹ́ẹ̀ ọmọ tí mo lè gbẹ̀rí ẹ̀ jẹ́ àmọ́ ńgbà tọ́rọ̀ ti délẹ̀ bọ́rọ̀ bá ti délẹ̀ èèyàn ò ní mọ kankan tí ó sì mọ ibi yìí òun náà ni ọlọ́run wọ́n ti wá sọ aya kalẹ̀ látọ̀dọ̀ rẹ̀ bada a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim lati fi pass in na abubakar lati fi kai mi re ko ati kai nu re ko ni bi n to wi oni ati bi ibura re ni bada a'udhu billahi olorun ni wala ya'tali ulul fadli minkum wasa wala ya'tali ulul fadli minkum wasa ti an yutu a
يؤتوا للقربى والمساكين والمهاجرين في سبيل الله ألا وليصفه وليعفو وليصفه ألا تحبون أن يغفر الله لكم والله غفور رحيم ولا ني ولا يعتلي أولو الفضل منكم ولا ني كو تفنيكا ninu eni tolorun ke tolorun dalola ateni tolorun gba laye tolorun ti aziki ile fun to ja si pe bo ba so ye ogorun eyan do lowo ko ma pe won mu nkan kan nu owo un olorun ni ru won ogboro bura ko to si ru won ki ru won ma wa bura ye pa won ni nawo fun family ma olorun fun Abubakar lesi pe olorun nawo family ma ayu to ulil qurba kan wa gba bura pe eyan to ni na fun family mi ma elomi o so pe mi ta won family mi to da mo aye mi de loni laye won gbogun ti mi lati kekere jaraburaburabu be ba so l'Olorun in ba ti debi ti mo de loni se ba won family dogun gbogun ti o nto to nigba ti won gbogun ti o so l'Olorun ni ki won jeja re oba to ni o jeje ogun ti won gbe ti ohun ni e se to fo leyin o dupe fo l'Olorun lara won wal masakin gbogun awon fa awon talika mi mo tin se fun to ko ni nkan kan ise ton se ri kisi mi ko ni nkan kan en ton se munafiki mi tara awon mi nbe awon ti won raye munafiki awon ala laye ni kan se awon talika inu ona ni munafiki ma wa nitori pe eni ti oba ti rona kan ti ori kase kan awon na ni joko ti fenu da oro oloro le ko ni kankan eyi ti o fi joko ti o fi bi oro nkan po l'Olorun o si yi gba si aye ohun ti o yi pada oro l'Olorun ni o ma ro kaakiri ibaje eniyan ni o ma se kaakiri l'Olorun ni be ba ma ru won be l'Olorun ni e ma bura pe eni be ba mo won pe won se baje yin e ma leri pe eni se daada fun won mo daada te tin se fun won tele tele won ni eyan je ki won tun continue e ma se lo reason te fi ma se lo en bo wa so fun yin boluwa mi ti gbe kale ele wal muhajirina fi sabilillah atawon te jo migrate ti mr yin jo kan nu won ire Abubakar ma bura gbogbo eni te lanfani ati ma gbo mi na gbogbo eni e ba mo ti ma se baje yin o je nu family ni gbogbo eni e ba mo ti ma gbogun ti yin to just pe bi o ti ba yin lo ko je baba kun won daro yin le ni ti baje lohun ma fe yo wa sare yo support le kan na titi egun to wa poju tawon to da le lo olorun ni e ma leri pe ni se daada fun omo o e ma leri pe ni se daada fun omo o olorun ni wal masakin wal muhajirin ati gbogbo awon tejo migrate wa olorun ni in ti o fatima fi so fun yin ni pe wal yasfahu gbogbo ru eni to ba ri be e la moju ku o gbogbo ti won ba se bo se le ko gbona to lokan yin o ni olorun e moju ku o nbe wale yafu e moju ko wale yesfahu e ka okan yin ko yanyan olorun ni ti mo fi so pe ke se be ni pe ala tuhibuna an yaghfirallahu lakum se ko wi yin ko olorun ferijin yin ni gbogbo eni to lowo laye yi to lola laye yi so wo re le mo tan yanyan gbogbo yo le jala ni tan yanyan enu awon ite ma na ninu te ni un ni olorun o ma wo ti o ma fi pe yi to ku die re api ke ma wo lona aramu o nitori pe algayatu la tubarrir alwasila in tori pe ke won ni n ba lowo nisin in ko masalasi in wa kole kewu in ma wa sponsor awon mo awon lo le sogun owo awon lo le jale awon lo le ba to mala kejije kawani baba ti lowo tan o ma fi se to olorun oba olorun oni gba idotinu inna allah tayyibun wala yaqbal la yaqbalu illa tayyiban olorun oba to mani ko si ni gba doti eni ba fi doti se sara fo olorun o se ni awon eru olorun o sanfani yo wulo fun won amun won la dan kan lodo olorun la nabi sallallahu alaihi wasallam ko pe e ba fe wariziki fa admilu fi talab ewa aziki yin lona to da ona to rewa olorun ni se fe ko lorun bo forijin yin ni bi aya na tin so kale olorun ni wallahu ghafurur rahim tori pe mi opolopo opolopo aforijin ohun na ni mi ngba ti olorun aya yin so kale be le kan na ni se ina o ba ke pe ah mo fe ko lorun forijin mi mo fe ko lorun forijin mi le kan na lo da ero re pada lo da pada eleyin na ni fin lanfani ati ma so gbogbo eyin tolorun ke te nbe nilu pataki julo asiko ta wa yi asiko te kin yo sanu ni bo ba ja si pe gbogbo eni olorun gbe dide leyan la la ladugo kokan ni ba na fa awon aladugo re ko se nikan ti o mo reti pe joba o pin kini kan fa awon gbogbo ti joba pin ibi joba ti gbiyanju tohun ni ibi to de niwon ni kinkini ni ninu ibi to ku ti o de won se gbiyanju apo l'Olorun won ti bi l'Olorun ko ran ba ran joba lowo lowo ko tun le suju be lo amo ba ja si pe gbogbo awon t'Olorun ke ladugo kokan ni ko fa ye sadugo kan ti o lolowo olorun ti ni ki wo ma ri je won ko ba da ko ran ti awon ti melegbe re na je kinu je sodunu sokan titi won na ton wa sadua se fun o ko wa wo ona t'Olorun o gba ti o fi dara adun ni bi se aye ti e na ngba ti e ma wa wo e t'Olorun se nu ngba ti Abu Abdullah ibn Ubay ibn Salul yi ngba ti o wa ku o ti ba won na fi kire won se se fatiti fatiti
ngba ti o wa ku e tun wa wo nta na Muhammad sallallahu alaihi wasallam e tun wo nto se fun annabi sallallahu alaihi wasallam o wa ku kale ti be mabo la nabi ti tobi to a ma pe ko siru annabi laye o wa ku omo Abdullah ibn Ubay ibn Salul yi wa lo le ba annabi pe baba won ma ku eleri a munafiki ti o fokan tele won tin se baje annabi leyin pelu gbogbo ona o wa ku tan annabi wa ni bo la se won ara won sin annabi wa kokko gbe abaya re bi alkimba re annabi ni e gbe lo le fun e ba nfi e fi we lara ka e fi sin pelu e la ilaha illallah abaya annabi muhammad leyi ta won eyan ti won kaluku wa fe ma dupe kokkan sa won annabi ma pe leri a munafiki ni annabi sin lo le gbe fun ta lo da bi annabi sallallahu alaihi wasallam ko to wa tan sibe ke wo ba annabi se buhaya to o tun wa ku die annabi wa ni won fe kirun si la annabi wa ni e gbe jade ko won kirun si la ah keferi munafiki to pe ipo ti won gan to buru ju ja ti keferi o wa lo al munafiquna fi dark al asfali minan nar fi dark al asfali minan nar annabi ni mo gun tin je munafiki laye yi inu ogun na ba won keferi ba nbe nu na inu ogun na la won wa annabi wa fe kirun fun si la sayyidina umar wa gba waju pe ya rasulullah munafiki ofe kirun sila eni tin se baje re tin da kun gangan ni bo ba tin de be sila ba tin de bi bo ba muslimi tin de nkan ohun ni lo le tu awa kirun sila se mo ko se na omoru olodun fe ran re pupo se na omoru ti da kembe ta nabi fe kirun sila le kan na la ya so ka la todo olodun tin so ka lifa na muhammad pe ma kana lin nabiyyi wal ladina amanu an yastakfiru lil mushrikina min ba'di ma tabayyana lahum annahum ashabul jahim holo ni ko tofa nabi ko si tofu mu'mini awon mu'mini ko ma toro aforijin fun elebo fun keferi to ku leyin gba to ti han pe eleyi o kun keferi ni eleyi le kana la nabi ba kora duo anabi mo ba jasi ko lon ba fun mi lanfani ni yin toro aforiji fun olorun pada wa wi nbo mi pe pada bo ba toro aforiji fun sabo yin na marra tan legbe egberun ni gbagba lan yaghfir allah lahum olorun lo ni feriji won ase to ba ri ba gbogbo alfun ma na muhammad e ko lan la re leyi ta ko la tarun se la muhammad sallallahu alaihi wasallam kala mo juko lo fi just pe sayyidina umar bi tin ro olorun sin fa se si la fi pe olorun gbe nu sayyidina umar popo ta nabi mi so pe la o kana nabiyyu ba'di la o kana min ba'di nabiyyun la kana umar to wa jaspa nabi kan ba ton wa leyin emi muhammad ni sayyidina umar ni ba je allahumma salli ala muhammadin hatta tarata al ardu man alayha wa anta khairul warithin ajen dari de ni ro pe ti da video to ba ko 15 minutes ni moro pe da video to ba ko 15 minutes ni e da wale bawo allahumma salli ala muhammadin hatta tarata al ardu man alayha wa anta khairul warithin ati gbogbo alapapọ ti alanfani ati ma gbo wa asi gbogbo eyin te wo wa ati gbogbo eyin ti e tin comment lori Facebook live mo fọlọ ọlọmọ fi bi ọlọrun fun yin ọlọrun ma je ke ma pada si gbo ọla ati to bi ọlọrun asiko na ti lo kuko ni a ba ma daruko yin lẹyọ kankan amọ mo fe ọlọrun mo fi bi ọlọrun oba to ma kaloko yin ju bi emi ti bi ti daruko yin lo ọlọrun ma daruko yin ni safa malaika lọhun ko ba nko dada si bi si aye ni kankan yin ọla ati to bi ọlọrun naam ibi abala elekeji lenu seju die to ku si ibi ti a ti sun na ni bi ti a tin soro nipa bola nabi ti ma gba alejo ni bi the prophetic the university of prophet muhammad sallallahu alaihi wasallam seju die ta si ni yi ko si fe to be ma be na ni amaye ti mo fe so bi ti a ti sun ni je edogun ona ni bi ti a tin soro nipa nje iya oko o le lo bawon iya oko njo le lo le ba omo re ni ijo ni yi pe o le se be ko si le se be yi o le se be pelu idi idi to fi le se be ohun na ni pe ti nkan meji reason meji ta nabi fa jade pe gbogbo eni ti o ba lo le ba yan lalejo to gboro so alakoko nbe ni pe o gboro lo le ba yan lalejo ko wa ko ko wa mu dese elekeji nbe o gboro lo le ba won eyan lalejo ko wa inconvenient won ona o le yan fi mu ani tan le ba lalejo dese ohun ni pe ru iyo oko ti o ba lo le omo re ti o wa mu oko re ko lu gba olohun latara re nipase ti yawo nitori pe ija meji lo fe sele nu asirahu bainal hubbi wal birr ija kadi laarin ife ati se daada sobi ife si yawo ati se daada sobi to a usain
o ti kon ka kaleri nkan be ri eyan ti wa laarin nu agbede meji arin yawo mi pelu yo oko le madan biru yo oko be ba wa oko o ni fe ba yawo re nnu je toro un gba pelu amana olorun ni ko si ni fe se ya wa lo pada wa se ko wa so gbon bo ba ti le wo ko wo du mejeji tan bi e ba se ni lo ba come si ko pada ko lu ba lara enikan anabi so pe eleyi gbogbo en ti o ba le ba lalejo ko lo le so bi o ba ti ni si yi nbe o ti meri bombe elekeji nbe ohun na ni ko si gboro inconvenient iru iya ti o lo le ba ko oko re lale oko ma ti o le ba yawo omo re lalejo atoko re atomo re gangan ko gboro inconvenient won bi o ba ti si inconvenience nbe gbogbo igba to ba to lo o le lo pelu e ama pelu yonda oko re tin be nile re ni boko iya oko ba fun ni yonda pe lo do won lo le ba won toju omo iya yi leto ati joko bi o ba wa le lo bi oko ba ti wa yonda bi baba o ba ti yonda iya o bodo lo o ko joko ehun na ni o lo re fun ko ma tori pe won fe toju omo ko ma wa ko lu gba ti oko titi e na toro olohun o beere lodo re bo lo jete loko re to enu se jide to ku yi e ja gba ipe na o numbers ti a pe wa si ki ada si alakoko atele keji e beere beere to ba ru wa loju insha allah taala olohun ma fe si fun wa 08051899241 tabi 07088507888 salam alaikum eti wole ki loruko emule tin pe nisoki kini bere yin nisoki nisoki naam naam alhamdulillah ele keji ta ese onga jazakumullahu khair salam alaikum ki loruko emule ni pe nisoki kini bere yin ma alhamdulillah amen ya allah amen ashonga ogwa inti assalamu alaikum assalamu alaikum assalamu alaikum eti wole ki loruko mi lenin pe eti wole ki loruko mi lenin pe naam ni so kiki ni bere yin ami ami arabi ashonga pelu gbolohun wa ni ni e ja gbele yi ara assalamu alaikum assalamu alaikum bi abagba bi abari e kan gba si assalamu alaikum e ti wole o e ti wole ki loruko emi le ni pe naam ni so kiki ni bere yin Hey. A ko le lo o gboro wa yonda lodo yin tulasi abi ko gba yonda won ko ni re so abi aseyin na lo si wa inshallah bi na ni a ma fi adagba itoro si era kun bo eja fi gbogbo nkan ka se leto leto me ba ti ayese nkan leto leto ma won na lo je ka yo daru debi ti aye daru de yin an fi asuko yi a fi so fun ara wa gege bi ati ma pe ramadan na ti de a kira wa ku pale ma wala masa joba wala ya talafia Olorun Ola rekete menu Ramadan ayin Olorun sa ba fi wo gbogbo tin je coronavirus Olorun ba wa fi wo ko le ati gbogbo tin je aisan erisirisi tin be ni gbesi aye wa ta nlo lo lo Olorun sa ba ka gbogbo e ko lati tobi Olorun e da won kaluku eja jokun le jeje eja farabalẹ ka te lo fi ijoba eyin obe na ni ore kaluku wa wa ka si sora fun an si wodu wodu laarin ero Olorun gba be nkan kan wa awon eto wa nu Ramadan eto wa yo ma lo ni gbogbo ojojumo nu Ramadan inshallah taala lati dede ago meji labo si meji la si ago kan ku iseju meedogun meji labo si ago kan ku iseju meedogun bi a ba tun ra awon ti won tun so nibo we eto yi si waju si asiko na le feju ba won lo afolo olorun a ma reti gbogbo eyin ololufe eto wa ti e ba da si tolorun latara be bi a ba fe da si eto na e pe mi si ori number mi ni eyin eto olorun o bo kaluku alasi ri yo si gba lesi fun wa 08103104108 08103104108 ati gbogbo en te n gbo wa latataro itin yo ni di laila ti ma wo wa ore enikan kan yo ni daru be ni oju enikan
kwata ina manda jarile eni weni joba ina ti ola titubi olon inshallah taala bi na ni amaduro ko totun di inu aweti ama pade ago meji labo inshallah mo gojojuma le to wo ma lo e ma fe so ni bo wo kepo mi se ju ile se ya haji ka